filé pọtí. Bẹ́ẹ̀ni. Torí gbogbo lẹ̀kẹ̀ mi yóò wà sórùn dọ́jọ́. Ẹ kú àpérò. Etí yìí dì ní. Ẹ bóde mo fẹ́ wẹ̀. Bóde torí kí ni? Àgbà mi. Ṣé tí ń dùn yẹn ni? Ìlú àpàlà parí rẹ̀. Ṣé bọ́ ọgọ́dì? Ẹ ká sọ wọ̀. Tí yóò tà. Irú pálapàla wo leléyìí? Àdùkẹ́! Irú pálapàla wo leléyìí gan? Aládùúgbò gbọ̀wọ́. Àdùkẹ́! Ló máa dùkẹ́ yìí. Àdùkẹ́!